Oh, as I was saying, nípa ọ̀rọ̀ Desola Ford. So Desola, you know what you're doing. You know what's up. Now let me break it down so that a lot of women too can learn one or two. Jẹ́ kí n sọ tòótọ́ fún ẹ, má fọwọ́ ara ẹ bà nǹkan tó build jẹ́. I know you are trying to take revenge. What the man have done to you in the past, I understand. We Leos are revengeful. I know what we are going to do. See, for the fact that we are revengeful and we do not forgive and forget, I will not tell you to now treat your husband bad now because you have money. You are seeing money. When you are a housewife, this man takes care of you and he do the little he can do. Ẹ̀yin èèyàn, àfi kí Desola Ford, ìyẹn ìyàwó Kúnlé Ford eléyìí tó ti kó ẹrù jáde kúrò nílé ọkọ, àfi kó yá padà kó wéyàn bíi mélòó kan kí wọ́n lọ bẹ Kúnlé Ford ni o. Tẹ́ ẹ bá rí ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí, ẹ má jẹ́ kí n tí ì bẹ, ẹ make sure pé ẹ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ títí dópin. Ẹ má gbàgbé ẹ kílìkì lébi subscribe button tó wà nísàlẹ̀ yẹn, ọ̀fẹ́ ni subscription. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sin o. That we are revengeful and we do not forgive and forget. I will not tell you to now treat your husband bad now because you have money. You are seeing money. When you are a housewife, this man takes care of you and he do the little he can do. I saw you travel, not once, not twice. You never went on a trip with him. I know you are the one working for the money, but it's not good like that. Sometimes you make that man feel wanted. If you travel because you feel that it's your money, you can travel 1 or 2 times, then add him to one of your trips, at least to make you feel wanted and still feel loved. Some of us are in the marriage and you are not in the marriage. A lot of women know what I'm saying. Emmanuel, we're in no marriage, but you are not in the marriage because you still love the man. Most of you pretend because you are there. Maybe you are there for your children. Some of you are there, but when you think of what the man have done in the past, you withdraw. Now, it brings detachment and it make you lose more interest. You see, I've noticed, but I don't talk. The way you do as a married woman and you still claim you are a celeb wife, you are this, you are that. You need to pipe it low, Desola. We know ourselves. We know. All those flababa, Leo has it. Nobody can compete with Leo when it comes to Feferity, Abebelube. I've not seen the match. Leo will be looking at you like this, but they know what they want to do already. You carry it my bed. I know. You need to pipe low. You see, you are married to Kúnlé Ford. And the way you do with Malaika, because I saw all the comments, reduce it. Like I said, only Mama flirts, but it's speaking volume. Mother Kui won't drag Malaika. We go on Luba marriage ginger. Siori Bobonko, Omani in command. The video you posted today, Malaika and you is the background. You do not use you and your husband. Madam, you are looking for something else. We do love our musician. If I see Paso, to me, I'm a fan of Paso. And you will never see me put Paso in my wallpaper. I love him for the love. I love my man more than him. But I love him for the love of music. Because I don't have any attachment. But my soul is with my man. But I love him because I love his music. If I see K1, I love him because I love his music. If I see Mala, I love him because I love his music. Jackie Alafowa, one ki Jack to Bati Baba Kuma Lala. Secret is in Dodo Gonto Fema like a Lato Dun Bon Gon to Bubayemo. Ripe Wale Potu Tia Desola. You need to pipe low. Talking in your basoro could make body and Kishepoko Lokpolo. Some men are just quiet. You will hurt them, you will do a lot of things, but they won't talk. One rotomo is not that they are full, but Mama Nishu and Mama Ja. Now, nígbà tí Kúnlé lọ sí ọ̀dọ̀ baby mama in America
tí wọ́n fẹ́ amend things kó lè máa rí ọmọ kì í ṣe pé ó fẹ́fẹ́ we all abuse him. If you too tó bá ń fi obìnrin ọkùnrin kan tó fi ń yan lójú we will abuse you, we will talk about it. You are a married man, unless you want to leave that marriage and tell us you have lived the marriage, you can do whatever you like. But once you are married, stop all those fefe. I don't like it too. I'm a woman, but I don't like it. Reduce it. Only love èèyàn, because at the end of the day Malaika la ma drag only love Mala to àwọn fan base. People are putting it in the comment section. Oh, do Mala, which is it might not be true. Be me or accusing you, but reduce it. Tí o mo bá break in sí wọ́n ní Malaika wà nú ẹ̀. Wọ́n no gbajúmọ̀ ko ẹ̀, and tó bá ti feel pé o tin lówó jọ ko ẹ lọ, kò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, kò lè ṣe. O tin ṣòru obìnrin tó jẹ́, tóbìnrin bá ti níṣẹ́ lọ́wọ́, lọ́kùnrin máa mọrú obìnrin tó jẹ́. Nígbà tó jẹ́ housewife, ìwọ ló ń lọ́kọ ẹ kiri tó ń bàjà. Now, gbà tó wà lọ́wọ́ ẹ, you are not respecting the man, you are not doing what you are supposed to do. You will go out, come back in the midnight. You are not doing your responsibility as a married woman. Because you travel, you drive people, you do your cab job. It's part of it, but where did you put that man? Where does that man stand? Kò sí iṣẹ́ tó lè gbọ́kọ̀ mi lọ́wọ́. I'm the kind of woman that even káwọn ọmọ mi wà ń lo ìbò. Tó bá máa gbé mi lọ, you carry my husband. I might not leave my husband. 3 months, mo ń lọ jókòó tọmọ kan. Mo ò lè jẹ́ kọ́kọ́ mi máa fẹ́ pọ̀n dáná. Me, I do cherish my men. Ọkọ mi máa gbádùn mi. Mi ò lè fọmọ kan lẹ̀, ó ń build late. I will not let somebody destroy my home too. So I'm a kind of that woman. I cherish my man. Once I love my man, I will not choose anybody over my man. Even Kindi Billionaire, as far as a good man to me. And when you say you have let go of some past, let it go. Desola. Mama ló pé ìgbà kan òun náà cheat, ọkùnrin will be ọkùnrin. Once you are forgiving him for the sake of your children, you have boys. And whatever you are doing to your husband now, that man is hot due to his post saying life goes on, things do this. Come and shele, a woman go look better. Some mama not talk, but she that one maja. Since 30 better, let it go. To ba shemo, you can go. If you know you don't have interest again. But don't use his past to be punishing him. But I might come back. I don't want to. I'm still waiting for the updates from Gistlover. Because I'm too part 2. So I'm waiting for the update. You need to pipe it low, girl. You need to pipe it low. All those flirty things, going out late in the... When do you have time for your kids? When do you have time for your man? Things might not be going fine for him like before, but think of when he was there for you and the children. Now, Oletilowo Julo, don't make him a useless man. Let him still be the head. You need to be careful what you are doing now, because life is clock. It turns. It turns. When things were rosy for him, tí ó bá jẹ́ pé ó ń ṣe charity nsìn, pé tó yìn rí film ṣe tó ń produce tó lówó, you won't be doing this. And if a man give you chance to be working or to be making your own money, doesn't mean you should be riding him. You go out, you travel, you do this, take care of your husband too. He needs you. All men need their woman. So I won't go further. Let me see the update again. I will drop part 3. But I know what's up. I know what's up, because it shows in you. You are only doing damage control with all those things you are doing. You know you are hurting that man. And men too have emotions. Men might not come out crying, but I will be really lower. I want to mean suffer. Ó máa fi yobo jọkùnrin, ye máa fo obi pa, ẹ máa treat ọkùnrin yẹn bí pé kò jẹ́ kankan. Men have emotion too. Treat your man right. You have sons, especially what to jẹ́ pé ọkùnrin ló bí. If their wife started acting like this, ẹnu wo ló fẹ́ fi defend pé mo ò ṣe bẹ́ẹ̀ fọkọ tèmi. Ìyàwó kan lè so ìyàwó kan ò lè ṣe bẹ́ẹ̀ fọmọ mi nígbà tí mo ṣì wà láyé. Do what you will want another woman to do unto your husband, your son. Do it for your husband. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o, ó chi kùn nínú o. Àwọn nǹkan tí mo rí àti nǹkan tí mo find out there. I'm only saying, mi sọ pé lóòótọ́ ni o, but I'm only saying, if this is the case, you are not doing it right. My sister, you need to do better, please. I quickly want to address something. Ẹ̀yin tèmi, níbo lọ̀rọ̀ Désọlá Ford àti Kúnlé Ford níbo ló dé?
inú fídíò yìí náà lẹ ti máa wo gbogbo ẹ má rọ̀ọ̀ṣì ẹ jù, ẹ farabalẹ̀ kẹ́ wò, ẹ má gbàgbé ẹ bá mi wò sàlẹ̀ níbi tọ́kọ subscribe sí, ẹ kílìkì lé subscribe button yẹn, ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe ní orúkọ Jésù ẹ ò ní fi gbé ọmọ sin o. Désọlá, o lè máa jó màláìkà, o dẹ̀ lè má jó màláìkà, kò sí ètò kàn mí pẹ̀lú yẹn. Adults méjì ni, consented adults. Sori, gbogbo nǹkan tó ń bá màláìkà ṣe, either for content, either for pepper dem. Mo sọ fún ọ̀rẹ́ mi, mo ní Désọlá ti ń dó àfojúdi. Tí obìnrin bá wà ní ọkọ tó ń dó àfojúdi, ó máa para ẹ̀ ni. Désọlá, ó fún Kúnlé Afọ́ọ̀dù ní respect lábẹ́ bó tilẹ̀ wù kó rí. Désọlá, ó mọ̀ pé mo rí ẹ̀pọ̀ ti sọ pé ẹni tó bá wá fún ìwà wá fún. Jáde fún mi tán. Mo ní dá ẹ lóhùn. But ọ̀rọ̀ tí mo bá sọ lẹ́yìn, máa fi sílẹ̀ níbí. It will come back to you. Désọlá, either for content, either for pepper dem. Désọlá, ṣó fẹ́ gbọ́, ó ń dó àfojúdi. Sori, Kúnlé Afọ́ọ̀dù, ó lè ní tiẹ̀ lọ́wọ́. Ọkùnrin ni. Mo mọ̀ pé àwọn kan máa sọ pé they are always justifying men. Forget it. Inú Bible gan, Abraham, father of all nations ni. Àwọn pastor yìí tẹ̀ ń wò yìí tẹ̀ rò bí pé ìyàwó kan ló fẹ́, ìmí baby mama kúnta. Ó máa sọ fún baby mama yẹn pé má fọ ọmọ yẹn lórúkọ mi o, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá fẹ́ láyé ẹ̀ máa fún ẹ. Mo mọ billionaire kan Nàìjíríà, mo fowó bò láṣìírí. Ìyàwó ẹ̀ ò bímọ. Ìgbà tí ìyàwó ẹ̀ tún máa bímọ, ó bí obìnrin. Billionaire lẹ́ni tí mo ń sọ yìí, tí mo mọ̀ dáadáa ni. Inú ilẹ̀ Ìgbò ni, Ìgbò lẹ́ni náà. Billionaire. Ìyàwó yẹn bímọ obìnrin. Ìyàwó ilé ẹ̀ tọ́jọ́ bẹ̀rẹ̀. Máa yìí dẹ́ ń déètì lady kan. Ìbejì ní lady yẹn bí fún ọkùnrin. Ṣé fẹ́ gbọ́? Tẹ́ bá rí ilé tí máa yìí rà fọmọ yìí sí Banana Island. Everything ló ṣe fún ọmọ yìí. Ọmọ yìí kò jẹ́ orúkọ máa yẹn. Gbogbo nǹkan tí ọmọ yẹn máa ní láyé ẹ̀ tó máa fi tó àwọn ọmọ ẹ̀ tó bá ń lọ fọ́lúdé. Ìyá lady yẹn máa tẹ̀lé wọn. Àwọn àbúrò lady yẹn máa tẹ̀lé wọn. Àwọn ìbejì máa lọ. Àwọn ọmọ ọ̀dọ̀ méjì ló gbà fún ìbejì. That lady, she's living her life. Ó ní ṣebí kóun má ti jẹ́ orúkọ ni. Ó ní òtítọ́. Mo kàn ń sọ fún yín pé gbogbo àwọn billionaires tẹ́ ń rí tẹ́ fi pé oníyàwó kan ni wọ́n yẹn. Tí gbogbo ẹ̀ máa sọ pé ẹ má jẹ́ ká support pọ́kùnrin ṣe ṣìnà. The earlier we know that, the better. Tó bá wá ní ọkọ àbí boyfriend tí ò ṣe ṣìnà, máa dúpẹ́ fọ́lọ́run. Ṣé wá rí nínú ṣìnà yẹn? Àdúrà la máa gbà fún wọn pé ìta máa lé wọn wálé, títa bá máa lé wọn wálé kó má pẹ́ jù, kó má di ẹ̀fọ́ tẹ̀tẹ̀, kó má di yamayama sí wa lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Désọlá Afọ́ọ̀dù, sórí ìgbà tó ti máa ń ya fọ́tò tó máa mú màláìkà tó máa lẹ̀ mọ́ pápápá, tó máa lẹ̀ òbò mọ́, tó máa lẹ̀ ọyàn mọ́, tó máa gbórí lé láyà. Mo sọ fọ́rẹ́ mi, mo ní Désọlá ti ń dó àfojúdi. Tóbìnrin bá dẹ̀ wà tó ti ń dó àfojúdi, kò sí nǹkan tí ó lè ṣe. I never see this one coming. I saw this coming. I saw this coming. Màláìkà, onídìí ìsàlẹ̀. Wéèsì ni di gbogbo èèyàn wà, ìsàlẹ̀ ni tiẹ̀ wà. Désọlá, ṣó ti gbàgbé pé ilé ọkọ ló wà ní? Tó bá tiẹ̀ ń ṣe gbogbo ìdọ̀tí yẹn, o lè má fẹ́ màláìkà. But tó ti gbàgbé pé ìyàwó ilé ni ẹni. O ti gbàgbé pé tó bá tiẹ̀ ṣe pé torí ìyàwó ilé ni ẹ, ó lọ́mọ ọmọkùnrin 4. Táwọn ọmọ ẹ bá rí gbogbo fídíò yẹn àbáwọn fọ́tò tó máa ń bá màláìkà yà yẹn, kí ló máa ń sọ fún wọn tó bá béèrè lọ́wọ́ ẹ pé mommy, who is this? Wẹ́ṣá, ẹ̀yin Nigerians, àwọn ọmọ yín ò lè wojú yín kó béèrè question lọ́wọ́ yín. Ṣé rí irú àwa báyìí kò ṣe pé
àtàwọn decent ladies kan tó jẹ́ single parents kò ṣe pé wọ́n lè bara jẹ́ but taba paramount gbà mí not because of anybody, not because of what people will say. We are just doing it sometimes for the sake of our children. We want to be accountable to our actions in the near future. Am I communicating? Desola, ó wá wò pé ọ̀gẹ̀dẹ̀ Kúnlé Afọ́dì ó ti wo kòkó yè tán. Ó fi pé ó ti tó tán. Ó wá kó jáde. Ṣó fẹ́ gbọ́? Tó bá jẹ́ pé Màláíkà ló promise ẹ pé kó kó jáde, òun máa gbalé fún ẹ, wọ́n á dú ẹ pa ni. Wọ́n á dú ẹ pa ni. Wọ́n ò ní fẹ́ sílé. Wọ́n á dú ẹ wọ́n á tún jòbó ẹ síta bí òbò àwọn àǹtí ẹ tó ń tẹ̀lé. Ṣókí jọ́ tí mo ti rí ẹ pẹ̀lú sáì tó ń ju òbò kiri. Àti ọ̀rẹ́ ẹ̀ ni mo tún mọ̀ pé ò lè pẹ́ ní ọkọ. Ó gbọ́ mi Ṣadé Sọ́lá. Àtìgbà tí mo ti rí ẹ pẹ̀lú sáì tí ń gbẹ fáwọn bàbá tí wọ́n náà máa jọyàn sí, ọyàn ẹ máa tó bọ́ta. Abẹ́ ẹ̀ gbọ́ mi. Desola, ṣó fẹ́ gbọ́? Jẹ́ fún ẹ ní back stories Màláíkà. Ìgbà kan wàá sunu mọ́tò Màláíkà. Ìgbà kan lèmi sunu mọ́tò. Èèyàn lè máa jóyàwó níyàwó náà allegedly. Èèyàn lè máa jóyàwó níyàwó náà kó má sunu mọ́tò gbà kan. Abẹ́ ẹ̀ gbọ́ mi. Desola, jẹ́ fún ẹ ní back story Màláíkà. Kí social media tó sí social media, Síkírá Síndodo àti Màláíkà báyìí ló ṣe rí. As a matter of fact, gbogbo ayé rò bí pé Síkírá Síndodo ni Màláíkà máa fẹ́ ni. They are cat and dog and cat. Bí ìgbín fà, ìkara wọn àtẹ̀lé ní. Ẹ̀yin Gen Z, tẹ́ ẹ̀ bá tàn, ẹ̀ bá rọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn ni, so kẹ́ manage ẹ̀. Síkírá Síndodo òun àti Màláíkà 5 and 6 ni wọ́n bí ìgbín fà ìkara wọn àtẹ̀lé ni. Ẹ bá mi táàgì Desola Afọ́dì. Ẹ bá mi confirm ẹ̀yin over 50 báyìí ni wọ́n. Ojú kòkòrò Màláíkà fẹ́ Síndodo ni. Ojú kòkòrò MC Olúọmọ bó ṣe lọ jí Síkírá dó nìyẹn. MC tún bẹ̀rẹ̀ sí ní dó Síkírá, ṣé ń gbọ́ mi? First jeep tí Síkírá ń lò Murano, MC Olúọmọ ló rà fún. Ibi tí Síkírá Síndodo, ẹ̀yin YouTube tẹ́ ẹ̀ bá rọ́bá tẹ́ ẹ̀ bá tàn ẹ bá rọ́bá ẹ mú pen and paper kẹ́ bá kọ sílẹ̀, ó máa jáde nínú GCSE yín, ó máa jáde nínú JAMB. Màláíkà ó lọ́ọ̀fù Síkírá bí epo fẹ́ kú ni. MC Olúọmọ dé, ó dé towótowó, ó dé tẹpọ̀ntẹpọ̀n. Abẹ́ gbọ́ mi. Ó bẹ̀rẹ̀ sí ní déètì Síkírá. Ṣẹ̀dẹ̀ pé àwọn ọmọ ní tíátà, mo ti sọ fún yín, wọ́n máa ń cross fork ni. Ìwọ̀nba tí Màláíkà ń ṣe fún Síkírá kò tẹ́ lọ́rùn. Abẹ́ gbọ́ mi. Ó lọ dú MC Olúọmọ. MC Olúọmọ ra Murano fún. Ṣé ń gbọ́? Níbi tí Màláíkà tó nífẹ̀ẹ́ Síkírá dé, ó ká wọn pọ́n fẹ́ra, ó tún dáríjì Síkírá, ó tún fẹ́ Síkírá padà. Ṣùgbọ́n kò tí ì fún Síkírá lórúkà, bọ̀ tó fẹ́ Síkírá sílé ni. Ṣé ń gbọ́ mi? Now, Màláíkà wá sọ fún Síkírá, ó lóun máa dáríjì, ó ní ṣùgbọ́n má padà lọ bá bọ̀bọ̀ ẹlẹ́sẹ̀ kan yẹn mọ́. Èmi kọ́ ni mo sọ o, MC. Màláíkà ló sọ ń gbà yẹn. Ó ní màá dáríjì ẹ, bébì, kò tí ì sí bébì ń gbà yẹn. Ìfẹ́ mi ló máa ń pera wọn, ìfẹ́ mi. Ó ní màá dáríjì ẹ, ìfẹ́ mi, ṣùgbọ́n má lọ bá bọ̀bọ̀ ẹlẹ́sẹ̀ kan yẹn mọ́ o. Èmi kọ́ ni mo sọ o, MC. Èmi kọ́ o, Màláíkà ló sọ. Abẹ́ gbọ́ mi. Síkírá dẹ̀ bẹ̀bẹ̀, ó lóun ò ní lọ bá mọ́. But unfortunately, Síkírá tún lọ jí oko MC dó, alóyin ló kó. Abẹ́ gbọ́ mi. Bí Màláíkà ṣe ká wọn mú nìyẹn. Abẹ́ gbọ́ mi. Bí Màláíkà ṣe ká wọn mú nìyẹn. Bó ṣe sọ pé ó ti tán fún Síkírá nìyẹn. Desola, ṣé o dá tó Síkírá ni?
Desola ó máa ṣẹ̀ṣẹ̀ ń fáìn ni Desola ó máa ṣẹ̀ṣẹ̀ ń fáìn ni ó mọ bó ṣe rí ni Kúnlé Afọ́ọ̀dì wá wogi kòkó yí ẹ tán ó wá fi pé kó kúrò ní ọkọ òun ní solution pa mí bébì. èèyàn kan ní ẹ̀bùn mi ń ṣèkì kò ṣọ́ fún mi ẹ̀bùn yẹn kò ṣọ́ ọmọ báyìí ó dàbí ilé ayé ni gbogbo wa máa dàgbà sí ẹ̀bùn yẹn wọ́n ti ń tì láti èmi kan ti fetí mi gbọ́ pé ẹ̀bùn yẹn kò súnmọ́ mi rárá so ẹ má wọ pé your heaven is shaking. Desola ó máa ṣẹ̀ṣẹ̀ fáìn ní premium driver ó máa ṣẹ̀ṣẹ̀ fáìn ní abọ́ ìwọ́ra ẹ̀ 2-3 years ago ó dàbí ọkùnrin. She is a he. Ó dàbí ọkùnrin tó di obìnrin. Ó wá rí kàkàkàkàkàkàkà. Desola. Mo kọ̀ láìkí àánú ẹ̀ máa ń ṣe mí. Desola. Tí bá fẹ́ nu igi obì fún ẹ má jẹ́ Desola. Ṣùgbọ́n ẹnu tí bá fi sọ̀rọ̀ bí lọ́sọ̀ yìí Desola lọ tún èrò ara ẹ̀ pa. Ṣorí màláìkà yẹn á sọ fún ẹ pé kó kúrò nílé ọkọ ẹ̀ máa gbalé fún ẹ á gbalé fún ẹ á sanwó ilé ọdún kan. Ṣo fẹ́ gbọ́ lẹ́yìn ọdún kan á lùkèwé ni. Tí ò bá wá ń ṣe màlá lọ ti torí ẹ̀ kúrò nílé. Ṣorí ẹni ọkùnrin tó bá ń tó ẹ̀kọ́ kúrò nílé. Àní lọ́wọ́ gbogbo àwọn single mother àwọn celebrity yín àwọn tó kẹ́ mákínwá àwọn Tiwa Savage àwọn Nancy Isime lọ́wọ́ gbogbo wọn tèmi ṣọ́ọ́rí kan ṣe kan wọ́n rí kan ṣe kan ó lè rí ó máa ń rí ẹ̀ ó wá túnjọ́ lọ́mọ mẹ́rin. We cannot underestimate the work of God lóòótọ́ but Desola make it make sense. Tẹ́bá máa fi yẹ́sì ìwọ náà ti lọ ṣèdí wàá sọ́rọ̀ ẹdí màláìka bàdì wàá sọ́rọ̀ ẹdí màláìka làwọ̀ bàdì. Desola tí n bá fi ẹnu mi gé obì fún ẹ má jẹ́.